ẹ̀yàn mo orílẹ̀-èdè Nàìjíríà níbi gbogbo tẹ́tí pọ̀ mi lápapọ̀. Lórí Kílarí Gbọ́ TV òun náà ẹ bó ṣe ń lọ lásìkò yìí ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní agbègbè Bega, níbi tí àwọn tí wọ́n jẹ́ àwọn onímọ́tò àti àwọn ọlọ́kadà, kódà àwọn ọlọ́kadà náà wà lára wọn, àwọn onímárúwá, pàápàá jùlọ àwọn onímọ́tò, òun náà ni wọ́n ń bínú léyìí tí wọ́n ti fọ̀n mú já báyìí látàrí bí àwọn tax force ní ìpínlẹ̀ Èkó ti ṣe mú wọn lọ́kọ̀kan ìjèjì. Bó tilẹ̀ jẹ́ wípé lásìkò tá a wà yìí, wọ́n ń ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti bẹ̀rẹ̀ láti agbègbè láti Bega yìí, àwọn kan wá láti agege wá sí Bega, àwọn sì ń lọ láti Bega padà lọ sí agege Pen Cinema láti ṣe ìfẹ̀hónúhàn eléyìí tí kò ní wàhálà nínú láti lè sọ fún ìjọba wípé àwọn tí wọ́n dà pátá wọ́n ni àwọn lára àwọn tí a tiẹ̀ ti kọ́kọ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, àwọn kan náà a báwọn èèyàn sọ̀rọ̀, ẹ̀yin aráalé ẹ máa fẹ́ wò ó, ẹ máa fẹ́ mọ gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀ kúlẹ̀kúlẹ̀. Lórí Kílarí Gbọ́ Live TV náà ni ibi náà lẹ ti máa mọ bó ṣe ń lọ. Ẹ̀yin tèmi nílé ẹ má gbé kúrò torí Kílarí Gbọ́ Live TV, orúkọ tèmi ni Ewu. Ẹ jẹ́ ká wo bí ìwọ́de àwọn tí wọ́n jẹ́ onímọ̀tò ní ìpínlẹ̀ Èkó bó ṣe lọ látàrí bí àwọn task force ti ṣe ń ni wọ́n lára lásìkò tí. Ẹ má gbé kúrò lórí Kílarí Gbọ́ Live TV. Orúkọ mi ni Rashid. Àwọn task force wọ́n dí stọ́pù irú àná lọ́wọ́ kan ni, wọ́n fún lọ́rùn bá tó gba mọ́tò lọ́wọ́ ẹni. Àìjẹ́ ká ijọ́ Mọ́ndé ìkan pé bágàbágàbágàbágà bí wọ́n ṣe àgbọ́yẹ máa ń ṣe bí wọ́n chance nìyẹn. Gbogbo nǹkan tó wà ní mọ́tò mi lọ́kọ́ ìjẹ́ àjí 17,000, 50,000 Tasos gangan di me a mo kan mu wa fun a ti gbogbo mo kan mu wa fun ejo to Olorun oni ijoba lo ba ise ijoba lo so wa gbon ba ise ijoba Lagos te lo ma so ijoba Lagos te lo ma so jo bo Eko ta ba de ma mu moto ja lo ma mu aso awon aja won wa aso on lo be My name is Ayola Kishola. Nípa ọ̀rọ̀ task force là ń jà fún ní Lagos State. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn, wọ́n ti àwọn tọ́ọ̀k ní gọ́ọ̀mẹ̀ntì kó sí iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ni wọ́n lára Lẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀tá bá ní ọ̀sẹ̀ kan, ọjọ́ kan làwọn máa fi ń gbà. Mọ́tò kan, wọ́n ti mú fọ́jọ́ mẹ́ta. Ó tún lọ gbowó náà kó fi gbá mọ́tò ni. A fẹ́ ọmọ ní Lagos State. No more task force ní Lagos State. Tẹ́bá wà ní traffic light bá stop wa nọ́mbà pé traffic light a nílò láti stop to traffic light. The next thing báyọ̀ máa sáré kúrò ní mọ́tò tó wà ní. Wọ́n dẹ̀ bá wọ ní mọ́tò wọ́n máa discharge àwọn passenger wa. Tọ́ba dẹ̀ bá gbé wa lọ sí Alábùsá tàbí Oshodi tàbí Ìkòròdú. Wọ́n máa ń gba 40,000, wọ́n máa ń gba 50,000, wọ́n gba 100. Tó kan wọ́n dẹ̀ mú fọ́jọ́ mẹ́ta. Almost 120,000 gba ìwẹ̀. Ṣé rí ìgbà tó kọ́ máa crazy task force bó ṣe mọ̀ bí mo rẹ̀ yẹ gbọ́njú mọ̀. Wọ́n crazy task force nítorí commercial. Àdédé kọ̀ ìta kọ̀ rí wọn. Wọ́n crazy task force pé tí ó bá ti ń fara yọ̀tì níbì kan kọ́ lọ síbẹ̀ ni kọ́ lọ bọ̀t. Àwọn ọkọ̀ olówó gẹ́nẹ́sì kìíní yẹn nínú wọn tó wá sọ di pé kọ́ máa kó mọ́tò. Kò sí ẹ̀ṣẹ̀ ni pé nọ́mà òfin
ninu highway ko to VIO ni pe ti moto ba ti no ba ti die drone and traffic light you arrive to top won ni ra lati mu moto nu traffic light to je pe commercial gba one way won ni lati mu that's ofini won ni lati mu to ba fi moto yen gole won ni right ipo won gba one way but on the road won mu moto inu traffic light won mu moto ni stop won mu moto o park kale won se tire lowo o se tire won mu moto won to e awon transport de tele won ma wa pelu mopo pẹ̀lú àwọn ajá àwọn lọ grace àwọn kan àwọn boys yẹn but now bọ́jẹ̀ wá iṣẹ́ yẹn sìn wọ́n wá ti wá iṣẹ́ yẹn bíi tout wọ́n ti ń lo àdá wọ́n ti ń lo ìgò trọ́bì wọ́n máa lò rẹ̀ sí mọ́tò ni wọ́n fi ń kú wa because of only transport alone in Lagos state mi ò lágbára because wọ́n ní ìdá lọ́wọ́ wọ́n dẹ̀ nígò wọ́n ní ìbọn lọ́wọ́ tó bá pa mí dà ni mo wéèsì ni mo dẹ̀ ní láti fún wọn kì wọ́n mú mi pé mo wà ní traffic light àtọmọléyẹ oko láti bága mo ká igi straight mo wà ní ọmọlé ní traffic light yín bá ibẹ̀ lọ ti bẹ́sì mọ́lẹ̀ mo dẹ̀ ti gbèrò mo tilẹ̀kùn mọ́tò that's normal law in Lagos state tó bá ti gbèrò ẹ tilẹ̀kùn mọ́tò ẹ but for now wọn ò mú mọ́tò nǹkan tó bá fi lè mú tí mọ́tò ti lè yí táyà ní ìlú ọmọ abẹ́ ẹ̀sẹ̀ mọ́lẹ̀ yìí. Mo ń ṣiṣẹ́ mọ́tò láyégi driver ni mi mo ní driving license mi lọ́wọ́ first time táwọn task force yẹn kọ́kọ́ máa mú mi mi ò ṣe nkankan o that's May 1st 2019 workers day that day mo ti mọ́tò mi bọ̀ báyìí mọ́tò mi ní fourth ní second gate mo wá rò pé mi ò lè ti mọ́tò yẹn dúró sí àárín ọ̀nà pé kí n máa ti lọ sí páàkì mi kí n máa dá odò ọ̀pùlẹ̀ bí mo ṣe mo ń ti mọ́tò yẹn lọ lójú ọ̀nà àwọn task force dẹ̀ ka mi mójú ọ̀nà wọ́n dẹ̀ gba mọ́tò yẹn lọ́wọ́ mi wọ́n dẹ̀ sọ mí sínú black maria mo dẹ̀ lọ sẹ́wọ̀n oṣù mẹ́jọ láìsí mi ò ṣe kankan o wọ́n sọ mí sínú mọ́tò wọ́n gbé mọ́tò mi lọ mọ́tò yẹn wọn fílẹ̀dé ní ọlọ́run o. No more task force. Asọ́gbẹ́ ìjọba pé asọ́gbẹ́ kìíní o ọ̀kọ́mọ̀kọ́ tó máa ṣe o ti yẹ̀yọ́ ti ń pọ̀ jù kí ló dé o ṣe máa jáwàrí kan ni ẹ̀wàrí kan lórí transport lásìmá VIO no safety ọlọ́pàá task force lórí àwọn transporters èlò láàrin àlèralẹ̀ àtirakaralẹ̀ àlèkọ́lẹ̀ àlèṣe foundation àtiraka àtúnṣe foundation àlèkọ́ àtúgbẹ́dẹ́ window detect àtúlẹ̀ àlèkọ́ àtúntiraka àtúkọ́ àtúgbẹ́nu ẹ̀. Is it possible? Gbogbo àwọn adájọ́ ń ṣiṣẹ́ education wa lu wa àwọn tó ti ka school tàbí ti ṣe ọgbẹ́ iṣẹ́ mọ́tò lèmi ń ṣe o èmi ò lọ́nà mi iṣẹ́ mọ́tò ni iṣẹ́ tí bàbá mi fi lé mi lọ́wọ́ òun dẹ̀ ni mo fi ń bọ́ ọmọ bọ́yàwó mi enough is enough ó ti tó kẹ́ àfẹ́ yẹn mọ́ kí ló dé ojoojúmọ́ kò ṣe ojoojúmọ́ mo fún oúnjẹ lẹ́fún yàrá òun tó jọ kí ló ṣe ti bá ń rọ̀bù gan tọ́ba mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn bọ̀ ọ rí pé iṣẹ́ mọ́tò mò ń ṣe kò so wọn ọ̀rọ̀ oúnjẹ mú lọ ọmọ ò lọ sí school kí ló dé. I'm not a thief.
Yes, oruko mi ni Akande Said. Nkan ti mo ni so si ni pe emi eyan to fi sofo gan ti poju. Igba ti eyan ba pere ni task force to jade sita, to n jade pelu ada, sword pelu ammunition gidi to de n fi moto kolu eyan. Awon okada n ku, kada won to lo ta sa another place. Ade n gba gbo information de jo wa Nigeria. Is it good like that? Mo mo pe ijoba o le ran wa pe ko ma se yen. Won se yen sapo ara won. Bo se je ni mo so fun yen. Emi go tell we Olorun ti yo mi many times. So ti ba ma se lo mi more than 8. I have purchased. Mo gba mo so. Mo tun so mo gba kada mi mo so ti gba lowo mi. So easy ni. Oni moto wa nbe oni moto ogbadun. Olokada ogbadun. Ero mi gba go kada ko si to kan. Won fi okada ko lu. Won fi to ko do kada. Ati moto won sese won gbo kada won ma lo to ba tu possible ko gbe okada ko tu gbe ni to lo kada won tu gbe won lo mo fi jeun re e ba mi video e ko gbo won ri mo da lo mo meta ijoba o fun anything.